wọn sọ pọ mọ wẹni mọ bá rẹsẹ ẹni kàró kẹsẹ wúwà ó wà dọwà nàyà wà gbọn ẹni rọ alẹ lè rọ àwà rọ ó sọ pọ mọ wẹni mọ bá rẹsẹ ọmọ náà sì bá náà kéré wọ náà kéré lèmi dáńsà mọ tọ kéré mi kẹ ọ sọsọ máa yẹ ni àfi ọlà tìǹà mẹni pèsè sọba náà mẹta wà ọmọ náà sì bá náà gbọn má náà ẹ ọmọ sọsọ lìyàn là tìǹà. Almost so lion latin, well, man, or Ziban, or when he done. A dead or case, suppose more kiri when he done. Ea or a bonny alarm, and then I am when Miss Aquia wanna, Aquia to Nayaquia to Nessoqua, Guaman or Roman, Miss Cairo Roman. And they give bamboo near. And you tell you, we are more than one more mighty bonny and one hour Guaman or Roman, no. Yeah, wala wo wo wala o akugbo eti wala o wala o wala o orun pa ro agbo na no we no ma fi yen ni mi fi yen wala wo wo we na na e we o ma piku ye wo o ma anya ni da matila dan unu e ah ana ka wo ma we mi un mi o ke ze be we le e un ala ne go ni san yi ro aga ti e bo ni oni ofo o ba do nezo ma bu ba do nezo okay and believe me o ke ti do nezo we dey be swan again o da wa ke do tun ko wa yari o boy am one huh so you just have to continue to be trying to be doing good before it's too late emi dai ma eh o so pe ma we na mo ba gese o so pe ma we na mo ba gese ma no duzana no we no ma keke na